nínú ìwé ìyá pọ̀ sí Session 225 True true Now love it go kill you Wes Wobi This is my Shimba Shimba of comedy O tatasne O tarobo O tawo kona Yeah, you should want kona Mo pàtẹ wọn fún yín wẹ̀dàn. Ẹyin ọkùnrin, mo wà lẹ́yìn yín, ẹkùn ni yín. Ẹyin obìnrin, mo tún wà lẹ́yìn yín. Ó sọ mọ bẹ́ẹ̀. Nínú ìwé ìyàbọ̀ sí Session 112, ìyàbọ̀ sí 5 for me. Wos, Wobi, ẹyin obìnrin. Anu yin ma se mi gan, anu yin ma se mi gidi. Ah, agaga, eni to ba stubborn. Ha! Ti oko e ma lu bi aso ofi. Mo ma ja yin si kini kan leni so that oko yin to ma se bayi, to ma gberaga yen, owo ale wale, koni ma lu yin mo bi aso ofi. According to research, ninu iwe iya po si Session 221. Quote 500. Ninu session yen, oni bọwọ fun ọkọ e. But ninu quote 500 yen, kin se pe ọkọ e a kan dede la elese lori. So mo pe a ko soro, oro yen ru e ninu to ba ti le da omi tutu si, wa lati wa. To ba ye pe ti ọkọ e se ma gba e ni blow bi aso ofi yen, to ba ri pe ara e o le gba mo ninu session yen gangan ni o. To ba ti gbe owo soke to fe la ni gbadi bae omo kan ti wa so agbero ni kugbe o ya gbe pada akọ imagine abo ti wa n yale babalawo mo mu akọ teslo abi ko gba oju e abi ko ma gba akọ imagine pe o ma da be pe o le tesi sugbon taya o ba ti ki to ba wa ka ipe o fake you ni pelu agbero ni kugbe yen o O le soje yen la fe pa eku ti eja fe jade leyin e o abi ko jade ni mu e o iwo lo mo Ha iya po si Ninu iwe iya po si Session 112 iya po si 5 for me Wos Wobi eyan okunrin Anu yin ma se mi gan. Anu yin ma se mi gidi. Agaga, to ma be friend abi o ti fe sile? Boya en se loko laya abi girlfriend and boyfriend. Ko wa ma ri ninu iwa e. Bo je nikan, Eni to n fe yen ni o. Ko je nikan to ma binu odi. Fine. According to research, ninu iwe iya po si Session 010 quote 721 ninu quote yen to ba ti ri pe eni to n fe yen boya boyfriend eni abi o ti fe sile o ma binu odi abo je eyan kan to ma runu wa kan ju question kan si ni wa ni o ti fomo loyun ta se o de mo pe obirin won like iru nkan beyen to ba je eyan kan to se pe inu e ma n ru wa du si so that wa te strong brain yen wa wo bi to ti get ye boye ori agbona si ni abi o ma ro pese abi a bere lowo e pe se looto ni but to ba ti se pe eyan kan ti inu e ma n ru ni aruju to ba ti gbomi gbona to yi dale e lori pe ejo ma ku papo ni iwo lo mo o ha iya po si iwe iya po si